níbi tí wọ́n ti wá ń kọrin tá à ń dúpẹ́ pé a parí oṣù bóyá màá èrò kan wá sí mi lẹ́mìí bóyá Ọlọ́run ló lérò ni o bí a kì í sọ Ọlọ́run ìmọ̀. ṣe bí inú ilé Ọlọ́run ló wà ṣé èṣù tún lè fi nǹkan sọ èṣù máa wà nílé Ọlọ́run ni. kí lè sọ wá sí ilé Ọlọ́run. ó rìn kiri wọn ló wọnú ilé Ọlọ́run ó rìn kiri kò ní postcode. Hebrew chapter 12:22 kò síbi tí wọ́n ti dákọ̀ Sátánì ní sanctuary. ní sanctuary àbí. sanctuary ni èṣù lè wọ́ bẹ̀ kò lè wọ mọ́ṣáláṣí kò lè wọ́. èṣù ọgbọ́dọ̀ wọlé Ọlọ́run yóò jò náà ni. sórí ẹ̀mí tó wọ ẹ̀mí tó mí sí mi yẹ ibi ló ti wá ń gbà yẹ instinct ni. báyìí ṣe wọ́n ń jó kiri tí wọ́n ń jó ọ̀rọ̀ ekuru tó ṣẹlẹ̀ ní abẹ́ eruku ni tó ṣẹlẹ̀ ní Kwara State ọkọ̀ flash pass mind mi ni pé láàrin ìsìn báyìí náà ni àwọn ẹni bíi náà wọ àárín tó ṣe lọ tí wọ́n sì dà wọ́n rú. gbogbo ìkan máa wà á jẹ́ pé wọ́n wọlé wá bẹ́ẹ̀ ṣé bẹ́ẹ̀ náà ò ní ṣẹlẹ̀ ń bì. èṣù ló gbé èrò kèrò ló gbé wa. ó wọnú ṣọ́ọ̀ṣì ó ló lọ bá. ó wá wọnú ọkàn mi wá sọ pé ìwé ìtúsẹ̀ ní èkùrú. sí òótọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ eruku níjọ́sí ṣé kò ní ṣẹlẹ̀ ní bí ìṣẹ́jú méjì mítà sísìn àlùfáà sì dùn wájú ló náà ń jó. tó bá wá notice tó ṣẹlẹ̀ lérùkù wàá rí i pé kì í ṣe chọ́ọ̀chì tó wà láàrin ìgboro chọ́ọ̀chì tó súnmọ́ ẹgbẹ́ ẹgbẹ́ ní ibi tó ọ̀dẹ̀ wà yẹn kò sí bọ́n ṣe fẹ́ wọlé. ṣé justification. ibi tí wọ́n ti mú àwọn ibi tí wọ́n ń sọ̀ṣẹ́ ibi tó bá súnmọ́ bí igbó ẹran tí eléyìí tán kúnjò náà pé tó súnmọ́ bí igbó wọ́n sáré kó. tí escape route ó rí sí fún ọ. it's like ọ̀yà sọ pé. mọ̀ yín omi pé ká mọ́ ní security o. èèyàn máa palẹ̀ mọ́ tó pọ̀ fún ọ ni. gbogbo mọ́ṣáláṣí gbogbo ilé ìjọsìn gbogbo. ó gbọ́dọ̀ ní ètò ààbò báyìí. gbogbo ojúbọ pátápátá gbọ́dọ̀ lè tó ààbò. ojúbọ Ṣàngó nìkan wọn lè lọ báyìí. Ṣàngó ọjà. ọyà ẹka wọn ara lé. gbogbo ara lé. ẹka ara lé. gbogbo àwọn tó ti pa àtẹ ọjà Ọlọ́run jẹ́ kí ajé wá. àmín. comrade Èjìdìran ọmọ lórúkọ tí mò ń jẹ́. a kó àmójúbò oṣù tuntun. bẹ́ẹ̀ yóò sọ wá fún rẹ o. àti ọ̀sẹ̀ tuntun. wọ́n ti gbàgbé àwọn tó mọ̀ nkí àwọn ọmọ tí wọ́n ti lọ mọ̀ tẹ̀ mọ́. bẹ́ẹ̀ ni àwọn alájàpá kílẹ̀ tó mọ́ o ni wọ́n ti bọ́ sójú ọ̀nà mo wá fẹ́ bi àwọn náà torí àwọn kan ti máa ń fojú sùn wọ́n kílẹ̀ tó mọ́ kí wọ́n mọ́ jẹ́ kílẹ̀ mọ́ díẹ̀ kọ́mọ̀dé pé owó tí wọ́n fi ń tajà tọrọ kọ́bọ̀ wọn àwọn ọkọ̀ ṣẹ́bùrù wọn lójú ọ̀nà òfò ẹ̀mí òfò dúkìá ò ní ṣe wá o. àmín àmín. mo kí gbogbo àwọn èèyàn wa láti ilẹ̀ Ìbàdàn dé gbogbo ibi náà tí ń gbọ́ kàn nìyí a kú ojúmọ́ a dẹ̀ kú bá a ṣe wọnú oṣù tuntun ọ̀sẹ̀ tuntun àti ọjọ́ tuntun gbogbo nǹkan pátá ní ọmọ tuntun fún wa. Evangelist. ẹgbẹ́nu sí máìkì. Evangelist. bẹ́ẹ̀ bá gbẹ́nu sí máìkì bó lẹ́yìn tí ẹ fẹ́ kí fọ́jọ́ ọ̀bẹ bó ni ó ṣe gbọ́ nígbà pé n ta àfi bẹ̀rẹ̀ oṣù tuntun ni. Evangelist Gabriel Olúwagbadé òní wọ́n ní kí n bá wọn kí Chief Mrs. Olúwàbùnmi Olúfúnkẹ́ òní àwọn ní head of service wọ́n ní wọ́n ti retire lánàá wọ́n dẹ̀ ṣe Thanksgiving. just retired. freshly retired. or not tired. lágbára Ọlọ́run wọn ní wà tired. àmín. more blessing. àmín. ìtẹ̀síwájú wọn mọ̀ ní lágbára Ọlọ́run wọ́n ní kí n bá wọn kí wọn dáadáa ẹ̀gbọ́n àwọn dáadáa ni. congratulations sir on your retirement. And the very good thing about it. congratulations ma. ẹ ṣé congratulations ma. And the very good thing about it ni pé people in the higher echelon in the service gratuity tí wọn gbogbo ẹ tètè máa ń jáde. sára kíkí nù abáfẹ́ rárá wa létí. advantages ni ọ jẹ. kí ló dé tọkàn yín fi yà lọ sí rúbẹ. you know what makes a lot of people to be tired. somebody tired gratuity wọn ò ní tẹ́ wọn lọ́wọ́ pension wọn ò ní tẹ́ wọn lọ́wọ́ ìrònú àwa bá wọn wọn ní lè meet up. báwo lè ṣe àwọn pé ó ti tẹ àwọn lọ́wọ́ torí pé mo ní pẹ́ wọ́n nílé meet up with the responsibilities on hand. So by the time that happens it makes them to become so tired, so frustrated, so annoying. People, I cannot serve for over 35 years and I'll be treated as such. Are
you getting it now? So if one say my baby kan to san pension, kan to san. I told you sometimes ago, no research, but till now, I don't know the whereabouts of my mother's pension or gratuity. When she died. Are you getting what I'm saying? Till now. And we don't even bother to inquire more because it's a fruitless effort. Fruitless effort. So many people like that. So you only bet. No. Why shouldn't? Mama, what happens if you are in UK? I want to be it. 35 years in service. National insurance. One pension when they come of age now. Like they pay one struggle, one damn, wherever you are in the world. So it is in this country that we make our valuable service-oriented people who have given their service to the nation, to their state, meritoriously for 35 years. To empower them make or to suffer. It means cool be 13 now of verification. What kind of I want to come to? There's a way to do things. But I want to want to look at I want to say no, you won't go because you see the higher you go, the cooler it becomes. Environmental aspirates. So the higher you go, the cooler it becomes. But the higher you go, the cooler you. No more to see. No more to see. Environmental aspirates. So that's the thing. Because number one is this uncool. You have more influence. You have more affluence. Connection. You have more connections. You have a voice. And you get chance. So when you have a voice, you are recognized. You have that ability to move to anywhere and get things done. You understand? Sharing nǹkan tẹ́ sọ tó jẹ́ kí n bá kì í ẹ dákun àwọn accountant general state ìríbi tí wọ́n ti ń tó gba owó tiẹ̀. wọ́n ti tó tí wọ́n. gratuity wọ́n ti lọ gan kó tó di pé máa gbọ́ àwọn ti jẹun kó tó di pé wọ́n gbóúnjẹ dé. kéde àṣẹ oyún pé wọ́n jẹun mọ́lé oyún. wọ́n ti jẹun kó tó gbóúnjẹ dé náà ọba accountant general ti dààmú kó tó gba pension ẹ̀. nǹkan ti wà ńlẹ̀. nǹkan ti wà ńlẹ̀ ọ̀rẹ́ sórí ẹlòmíì mo ní ọ̀rẹ́ kan jẹ́ pé ibi tó ti ń ṣiṣẹ́ yóò gbọ́ in those days kò ṣe ọ̀rẹ́ bẹ́ẹ̀ yẹn o ti máa lọ sí bank and travel a máa lọ gba bta nǹkan kan láwọn bank stand mention ó ní owó oṣù òun ti ẹ̀ mọ́gbà tàbá san wọlé he doesn't know when money is paid. nígbà tí nǹkan wà ńlẹ̀. àwọn nǹkan tó wà ojoojúmọ́ lówó ń wọlé ìgbàlanda bta forex nǹkan kan gbogbo owó ló ní lọ́wọ́ yìí so kò mọ́gbà tó owó oṣù ẹ̀ ó lóò kí n mọ I don't even know when my salary comes in mo wò gbé ayé àwọn kan dẹ̀ ní wọ́n mọ̀ wò ké báyìí ni pé òní 22. ngbà òní ó drop. 23 òní gbèsè. kódà wọ́n ti yáwó lẹ̀ kó tó di pé yóò drop. gbèsè ti pọ̀ lẹ̀. wọ́n mọ̀ ká ọjọ́ ní tiwọn. owó tí ò tó yàn náà owó tí ò meet up expenses of life owó tí ò lè take responsibility owó tí ò bọ́mọ kan kò bá ẹnu wọn gan not to talk of ọmọ mẹ́rin. You understand what I'm saying? owó tó ti tẹ́ lórí owó ọkọ̀. Don't you know what things are saying outside now? So Chief Mrs. Olúfúnkẹ́ òní now congratulate wọn mention wo tẹ́ wọn lọ́wọ́. Àmín. She will not be tired. Àmín. lágbára Ọlọ́run. Àmín. She will live long. Àmín. Mọ̀gbà tó pay àwọn workers ni wọ́n dey retire oní pé kíjọba sìn wọ́n ju bó ti sìn jọba lọ. gbà tó pé wọn nìyẹn kẹ́mi wọ́n gùn kí wọ́n jẹsẹ́ tí wọ́n ṣe. jẹsẹ́ tí wọ́n ṣe but some people just die frustration intimidation disappointment of government that has no passion and no emotion for people who have served the country or the state. That's a slogan. ẹ wà rí as a favour ẹ bá àdúgbò wà mọ fún ọ láwọ́ọ̀dù ikú wọ́n san pension àwọn òṣìṣẹ́ àwọn pensioner wà mọ fún ọ láwọ́ọ̀dù can you imagine that? wọ́n fún ọ láwọ́ọ̀dù torí pé wọ́n sanwó pension dáadáa is it a favour? Is it not their responsibility? Is it not their responsibility or duty? mo rí kinní kan nù. Is it not a duty? mo rí nǹkan kan nù nǹkan tẹ̀sán àwọn tó bá retire ní ayé tán bá jẹ́ aya kéda officer wọ́n ń dààmú. wọ́n ti sọ lẹ́ẹ̀kan náà lọ́wọ́ kéda yẹn máa dààmú pa ni wọ́n tún gba 20% 10% wọn kan tó sanwó jáde wọ́n máa rán wọn proxies. kí wọ́n tó sàn wọ́n bá tí wọ́n sàn jáde. they send their proxies. estabu nìyẹn estabu ló mọ̀ sanwó means of estabu ni ibẹ̀ lẹ́tì process paper àgbàlá àwọn nǹkan jẹ ni. ọ̀gá o. ṣé ministry yẹn ni. ẹ̀yin rẹ ni tí ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ tó ẹ̀rẹ́ ni tí ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ tó rù rí owó gbẹ́bọ̀dọ́rùn. ẹ̀rẹ́ nìkan tí ń ṣiṣẹ́ destabu lẹ́ni state tó rù rí. àwọn ohun tí iṣẹ́ pọ̀ bẹ́ẹ̀ gan-an ibẹ̀ láti lọ fi orúkọ sílẹ̀ ìjọ kan tí wọ́n náà fẹ́ há owó kan tán ní ká san 1,000 owó data wọ́n ní kò ṣe by force o kò ṣe by force o ó rántí
kì í ṣe by force yóò ṣùgbọ́n ẹ̀sán 1,000 owó data fún wa ni o owó ayọ̀ ni o owó ayọ̀ ni o gbàgbọ́ tí mo sọ wọ́n náà fẹ́ ṣe owó dùpẹ́ owó ayọ̀ lélẹ̀ o kò ń ṣe kíní owó data lásán ni owó àdúpẹ́ ni o àwọn àgbà 1,000 ẹgbẹ́ pálí síwájú àgbà 1,000. I mean look at the level of corruption impunity in this country in this state. táwọn nìkan wọ́n máa dánwó yẹn náà. ẹ̀dọ́ ṣé corruption nìyẹn ni àbí wọ́n fìdí ministry múlẹ̀. àbí wọ́n fẹ̀mí ìmoore pé àbẹ̀ láyọ̀ wọ́n fẹ́ kẹ́ fi ẹ̀mí ìmoore agídí wọ́n fi fẹ̀mí ìmoore hàn àdẹ̀gbúrò kankan ló ní wọ́n ní tí ọba máa gbà àgbúrò kankan ti sè. alọ́nilọ́wọ́ gba nàìjíríà mi ní. wọ́n ní tí ọba máa gbà ìyá ọmọ mú wa ẹni tí ọmọ ń gbà ọkọ̀ mú wa o. hundreds of thousands of people náà lọ forúkọ sílẹ̀ tán ṣe 1,000 èmi 500 pé owó ayọ̀ ni o owó ìdùnnú ni o àfọ́ọ̀sì yín o ẹ máa gbọ́dọ̀ kúkú fọ́ọ̀sì wọn ẹ sì ṣé pẹ́ẹ́sì ni ó sọ̀wọ́ o ṣé sádàkà wà ní ṣé sádàkà ní lára o. tí a sì fowó lẹ̀ kò sí nẹ́tíwọ́ọ̀kì ẹ padà wà lọ́la torí kò sí nẹ́tíwọ́ọ̀kì iṣẹ́ ò ní tètè lọ. kò lè lọ nẹ́tíwọ́ọ̀kì ò ní sí. àwọn ibìkan wà tí wọ́n bá fẹ́ bá gọ́ọ̀mẹ̀ntì ṣiṣẹ́ bíi mínísítà ẹ̀stáàbù yẹn dáa láti ṣiṣẹ́ èyí ó tètè kọ́lé kódà choice area lè yọ revenue kò máa fi owó gbági mọ́ nǹkan kan. kọ́mi bẹ́ẹ̀ bá lọ́la. ó ju ẹ̀stáàbù lọ. owó gbági mọ́ nǹkan owó tí owó bódìjà jẹ́ pé ìtọ́ bá lọ pa ni. gọ́ọ̀mẹ̀ntì ń gba 5,000 yóò máa gba 50,000 àpò nǹkan. ṣé àwọn òmùká àwọn owó kan wà tí tó dùn náà tó lálùbáríkà kan. sọ lálùbáríkà sá. àlùbáríkà depend lórí definition tẹ bá fún ṣe. ok tó bá pọ̀ lọ lálùbáríkà lọ́dọ̀ ẹlòmíì kò máìndì bí orí ó ti gbà báà ní ẹni tó ń gbà lára rẹ̀ báà ní wọ́n lára. as long as society jáde wá tí o bá dáa fún ìjọba tiwọn kó sá dáa fún ìjọba tiwa abẹ́ẹ̀kẹ́tẹ̀ ọ̀nà méjèèjì ni. ọ̀nà oṣù kẹ̀kẹ́ ara lé. èmi ló mọ̀ tí kàrà lé tọ́jú òkà ẹ báde ló fi bẹ̀rẹ̀ o. kò tí ì rí akọ rẹ̀ gẹ́. Babalọ́lá ọba àgùn là ń pe orúkọ ti àwa. báde àti retirement. orúkọ ti ẹ̀yin ní orúkọ ti àwa. ìgbà wo ló tún dé yàrá bẹ̀rẹ̀. èmi náà ti wà lẹ́sítà bùbá wọn. ṣé ní orúkọ ti ẹ̀yin. èmi ti wà lẹ́sítà bùbá wọn. mo rò káwọn boko. mo lè sẹ́ni. minister of establishment orúkọ ti àwa kìí ṣe Yorùbá ló sọ yẹn. bẹ́ẹ̀ni orúkọ ti àwa. orúkọ ti àwa. comrade Fẹ́mi Babalọ́lá ọba àgùn ní orúkọ ti àwa. orúkọ ti àwa. èwo tó lè ti àwa. my this man is GBT oriented. ó yé wọn bí. he's GBT oriented. tó mo kí gbogbo àwọn tó ń bọ̀ wá láàárọ̀ such a very lovely day. Oṣù tuntun láwa oṣù yà pé wa o. àmín àní dààmú o. àmín àní jíwa gbé o. àmín àmín gbogbo àwọn ọmọ tó wà ní. àní jẹ bọ́wọ́ di o. bẹ́ẹ̀ni gbogbo àwọn tó wà ní àkàtà àwọn ajínigbé lónìí àgbàdúrà kọ́lọ́n tú wọn sílẹ̀ gbọ́n tó ń sọkún lónìí kọ́lọ́n kó rẹ̀ wọ́n lẹ́kún. àmín àmín. mo dẹ̀ gbàdúrà fún gbogbo abiyamọ ẹ̀ ní fojú sunkún ọmọ. àmín àmín. ẹ̀ ní fojú sunkún ọmọ. àmín àmín. ẹ̀ ní fojú sunkún ọmọ. àmín àmín. mo gbàdúrà kọ́lọ́n kó ràn ìjọba lọ́wọ́ láti ṣe tó tọ́ o. àmín àmín. àti tó yẹ. àmín. ẹ káàárọ̀ Ṣẹ́gun Ògúngbàyí òun lèmi jẹ́ o. Ọláyínká ABDULWAHAB OKO OLOYUN apèdègbàyí wà òun náà ló kọ tèmi náà lábẹ́ gbogbo òkìní àti àdúrà the honourable speaker the people's parliament òun náà ni èmi náà kí wa káàbọ̀ sórí ètò sókàn wá fún títí àárọ̀ tó ní àdè ṣẹ́ká bẹ́ẹ̀ láti bẹ́ẹ̀ ni ẹ má jà bẹ́ẹ̀ nǹkan kan ló bí strike nǹkan kan ló bí ibi nǹkan kan ló bí ẹ má jà bẹ́ẹ̀ láti bẹ́ẹ̀ ẹ já bẹ́ẹ̀ láti bẹ́ẹ̀ tó bí. àwọn ọ̀rọ̀ kan wà tí tọ́ ẹ pé tíyẹn bá gbọ́ a máa fa ìbéèrè jáde so irú ẹ̀ nírú ọ̀rọ̀ tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n sọ níjẹta so ìbéèrè tí mo fẹ́ á gbọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ nígbà tí wọ́n gbé tí wọ́n fa wọn lọ́wọ́ sókè pé àwọn ni wọ́n mọ̀ díje dupò ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APM Allied People Movement wọ́n wá sọ̀rọ̀ kan eléyìí tó mú ìbéèrè jáde pé tá a gangan ni ìṣàkóso ètò ààbò ń bẹ lọ́wọ́ rẹ̀ tó pé a máa ń sọ lórí ètò yìí pé the primary assignment of àwọn tá a yàn sípò pàápàá jùlọ gómìnà ààrẹ òun náà ni láti ṣètò ààbò láti dáàbò bo ẹ̀mí àti dúkìá ta ló ní responsibility yẹn ta ló yẹ kó dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn èèyàn tó pé ní ìjẹta lórí ọ̀rọ̀ Yorùbá wọn ní agbada ògbóná àgbàdo òyan so bí ó dìgbà tán ọmọ tí wọ́n wà ní ìgbèkùn àwọn ajínigbé ní tẹ́bá tó dé kí ọ̀rọ̀ ó tó tán lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ so gómìnà lọ bẹ̀ níjẹta
ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n rán àwọn aṣojú wá lánàá gbogbo ẹ̀ náà láàdé bẹ́ẹ̀ so kódà bí wọ́n ṣe dé òun lẹ́ ń wò lójú òpó Facebook bí wọ́n ṣe dé sí Ògbómọ̀ṣọ́ lánàá òun nù ṣùgbọ́n gómìnà wa sọ̀rọ̀ kan níjẹta wàhálà tí ẹja lọ bí ọ̀rọ̀ ká tó lọ bí ọ̀rọ̀ tí ẹ̀ ń tọ́ wá sojú ààrẹ ìyẹn Fẹ́mi Gbàjàbíàmílà àti Nuhu Ribadu àtàwọn tí àwọn yẹn jàǹkẹ̀jàǹkẹ̀ tí wọ́n wà lábẹ́ ìṣàkóso àwọn náà wà bẹ̀ lánàá àgbọ̀ méjèèjì síra wọn ṣùgbọ́n ìbéèrè tèmi lórí ọ̀rọ̀ tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ níjẹta ó ní pé ta gangan ni asadu with the responsibility pé ká dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn aráàlú ẹ̀já gbọ́ràn. Today, as I stand here, some innocent school children and citizens abducted by terrorists are still in captivity. As governor of Oyo State, I carry the painful body of being called the chief security officer, yet lacking constitutional control over the security agencies needed to fully confront this threat. No governor should be placed in a situation where responsibility is placed on their shoulders, but the necessary authority is withheld. àwọn yẹn lè fẹ́ gbọ́ tùmọ̀ tán sọ̀hún. bóyá kẹ́ ẹ bá fọ́ sí wẹ́wẹ́. ìtumọ̀ tí gómìnà sọ ni wípé gẹ́gẹ́ bí ẹni tó wà ní ipò aláṣẹ láti lè dáàbò bo aráàlú chief security officer of the state wọ́n ní inú ìwé lásán ló wà o wọ́n nítorí pé àwọn ò láṣẹ lórí all security apparatus àwọn sì kọ́ láwọn ń kọ́ńtró wọn kò sí gómìnà tó ní agbára constitutional lábẹ́ òfin láti jẹ́ pé òun ló ní ipá láti máa kọ́ńtró wọn ẹgbẹ́ ṣe léyè ṣe léyè wọ́n ní ìdí ẹ̀ tó fi kún wọn pàánù nǹkan tí wọ́n sọnù pé àwọn ò láṣẹ o tí wọ́n sọnù pé chief security officer kankan pé àwọn pápá àwọn gómìnà pé inú ìwé lásán àjànú ìwé ni tí ò lè bù yẹn jẹ tó comrade Ọmọlélú. Section 14 subsection 2 of the 1999 Constitution as amended ó state clearly wípé the president is the commander-in-chief of armed forces. The same constitution náà ló recognize the federating unit àwọn states tó sì ní pé ó sì declare state governor as chief security officer of their state tó kéde ẹ̀ bẹ́ẹ̀. In that regard ó jẹ́ kí n rántí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin late Rotimi Akeredolu of blessed memory àti Malami the former attorney general of the federation nígbà tí ọ̀rọ̀ ètò ààbò torí bó ṣe rí ń gbà yẹn lọ́hùn tó burú gan tí n bá gbàgbé àsìkò gbàyẹ ní ọmọ bàbá Fáṣọ̀rántì Ọlákùnrin àǹtí yẹn jáde láyé ńgbà yẹn apart from that wọ́n tún kọlu oko bàbá Olúfàláyè kìí ṣẹ̀kẹ̀ṣẹ̀ méjì tí wọ́n kọlu oko bàbá ní Málàmí fi ń tọ́ka sí pé rúùtù kan wà tí ó wà statutory then thank God Akérédolú then sàn ni Málàmí also sàn òfin jọ pàdé ra wọn pé no it cannot be nígbà náà lọ́hùn ó jẹ́ kí Rotimi Akérédolú kó dìde láti kojú wọn pé kò lè rí bẹ́ẹ̀ torí ìdí èyí àwọn àgbà wọn á ṣètò ààbò ní ìpínlẹ̀ àwọn láti dáàbò bo stéètì àwọn wọ́n wá wá ìfọwọ́sowọ́pọ̀ àwọn gómìnà lápá ilẹ̀ káàárọ̀ òjíire níbí tí gọ́vnọ̀ Ṣèyí Mákindé náà team up and the rest of the southwest governor nígbà náà lọ́hùn ó bí awuyewuye gan
but lẹ́yìn ọ̀rẹ́yìn aláyẹ̀dí òun olóbí àmọ̀tẹ́kùn láti fèsì sí nǹkan tí gómìnà sọ pé agbára ò sí lọ́wọ́ àwọn bí gómìnà náà pé ọwọ́ ààrẹ ni agbára wà kò rí bẹ́ẹ̀ tó bá ṣeé ṣe fún olóògbé Akérédolú láti gbọ́n rí pé no bí wọ́n ṣe dìbò yan ààrẹ ní federal level bẹ́ẹ̀ ni wọ́n ṣe dìbò yan òun tó náà sì ní ojúṣe láti dáàbò bo àwọn èèyàn òun nígbà náà lọ́hùn kìí ṣe àsìkò yìí léèyàn mọ́ gbọ́n rí pé mi ní agbára lábẹ́ òfin tí Akérédolú bá lè gbojú wọn pé òun ṣe tán láti dáàbò bo àwọn èyí tí wọ́n fún níbò torí pé òun ní kò mọ̀ ṣe gómìnà lórí àwọn òkú lórí àlàyé ni. now. ẹ jágbọ́n ta gómìn. gẹ́rẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò àgídìgbò 88.7 FM Ìbàdàn. lọ gba káàdì ìdìbò rẹ. kí wọ́n yà kó lórí yẹ every governor ní country Nigeria ló ń gba security votes although owó define yẹ but based on orúkọ tí wọ́n pè security vote owó pé ẹ fi dáàbò bo àwọn èèyàn yín. gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ láìpẹ́ yìí wọ́n kéde pé àwọn ra surveillance aircraft torí ètò ààbò náà ni àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń béèrè lọ́wọ́ pé excellence ibo ni surveillance aircraft tẹ̀ra ibo ló wà wọ́n ló wà lẹ́kọ̀ọ́ pé wọ́n àṣẹ́ńgbọ̀ ẹ̀ lọ́wọ́ tí náà wọ́n ló di June náà ti wọ̀ lónìí pé yóò tó padà dé fún wúlò tí kì bá ṣe wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ló bí ìbéèrè pé bí wọ́n gbé surveillance aircraft lọ tí ìbá gbàgbé gọ́vnà sọ̀rọ̀ kan ní Ìgàngàn nígbà táwọn agbésùnmọ̀mí kọlù bẹ̀ wọ́n láwọn gbà pé responsibility àwọn ni àwọn làwọn sì kùnà. wọ́n sọ ń bì náà. wọ́n sọ ń bì àyìn náà. now if he can publicly declare that publicly pé ojúṣe àwọn ni èmi ò wá mọ ìdí tó fi di wípé gómìnà wípé ọwọ́ ààrẹ àbí agbára ààbò ọwọ́ ààrẹ ló wà wọ́n jọ ní agbára yẹn ni tí gómìnà bá ké sí ààrẹ lókè pé ẹ kún mi lọ́wọ́ ọwọ́ kún mi nísàlẹ̀ mo fẹ́ gbàgbọ́ wípé ààrẹ ó ṣàtìlẹ́yìn fún wọn pé yes àjọ ní ìlú ni wọ́n tì wọ́n lẹ́yìn bòkẹ́lì kan wá tàdí mẹ́yìn kó sọ̀rọ̀ sínú ẹ̀kẹ́ pé ọ̀rá o ẹ má fi ọ̀rọ̀ ààbò kọ́ mi lọ́rùn ọwọ́ ààrẹ lọ́wọ́ o èmi ò rí pópó tí mo tó. ṣé kìí ṣe pé ọ̀rọ̀ gan ló jẹ́ kí ààrẹ ó tètè rán lọ́tà rẹ̀ nídìí kan kì í sóhun. àwọn kan wọ́n ṣe gẹ́gẹ́ bíi pé position táwọn náà wà àwọn náà wọ́n empathize pẹ̀lú àwọn tó wà bẹ̀ then party responsibility náà ni aráàlú láti lọ mójútó kí ni nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀. nítorí yẹ gọ́vnà sọ bẹ́ẹ̀ tèmi lérò kan fi sọ tó fi fẹ́ shift blame bóyá ṣe mọ̀ pé gọ́vnà lágbára lórí commissioner of police ẹ lè sọ pé nǹkan báyìí lọ ṣe wọ́n máa ń gba ọ̀dà látòkè ni dákú bíi bóyá angle yẹn làwọn wò ṣùgbọ́n ju yẹn lọ ní táwọn gangan lè ṣe wà irú ẹ̀ ní helicopter tán láwọn ra surveillance helicopter tán láwọn ti níyẹn tí wọ́n bá wa tó tán àmọ́ ìgbà tí wọ́n máa kọ́pùlẹ̀ tán bọ̀ June àti 1 June báyìí tán bá tó tán òní ni 1 tó bá ń lọ káàkiri ṣẹ́gẹ́tẹ̀ pẹ̀lú drone tí helicopter bá ti dé drone lè ṣiṣẹ́ láti lè mọ ibi tí kò ní ìdíkàṣẹ́ mọ̀ dàm pé bọ́lá àwọn people ìwà through drone wọ́n lè mọ ibi tán wà you understand èló dẹ̀ ní state ó pọ̀ jẹ́ sí drone so àwọn nǹkan kan wà tá a lè drone ti individual ara àwọn nǹkan kan wà tẹ́ pé ní lápá ọ̀dọ̀ tiwọn gan wọ́n lè gbé gbèsè rẹ̀ this is not Abuja this is Oyo state ṣe get ẹ̀ sìn a lè shift blame lọ sọ́dọ̀ ẹni tó wà ń bẹ kí lè ojúṣe tẹ̀yìn gangan tẹ́ fẹ́ ṣe fún àpẹẹrẹ ìgbà tí Mr President wọ́n sọ̀rọ̀ nípa 1000 guards pé kán máa bọ̀ wá kí ni àwọn guards ẹ̀yìn náà ti níbì ó lè ṣọdẹ àdúgbò ó lè ṣàwọn ọdẹ ìlú lẹ́kọ́jọ́ ó yẹ ẹ̀yìn èèyàn kí ni ká ṣe ẹ̀yìn ọdẹ ẹ̀wọ̀ gbólọ kò sí ní tẹ́ lè ṣe ìfún kan tó di pọ́n dé mi sọ pé wọ́n jókòó tẹ́tẹ́rẹ́ pé wọ́n ṣiṣẹ́ o but mi kàn tó ń hàdí mọ́ pé àwọn nǹkan míì tán tún lè ṣe you understand apart from nǹkan tó ń ṣe tí helicopter bá dẹ̀ dé ń sìn ìyẹn ò máa lọ káàkiri kí helicopter dẹ̀ tó dé ẹ̀ lè lo drone there are a lot of new devices new technology tẹ́ ẹ lè lò apart from wípé ẹ lo energy tẹ́ ẹ lè lò tí ò nídìí ọ̀rọ̀ ìjọba àpapọ̀ ṣebí láti lè dóòlà ẹ̀mí àwọn èèyàn láti lè kí àfáwọn èèyàn yín tó wà ń bì ní so kò ní ìrìpá shift blame mi kàn wò yí pé it will be another drag kódà ọ̀rọ̀ state police wọ́n sọ tí wọ́n padà wá support later yìí
it's another case in point ẹ̀ lè lo ìpè fine nǹkan tí wọ́n gbégbèsè yóò dáa ṣùgbọ́n ànídà àti shift blame ìjọba làwọn náà ń bì ìjọba lẹni tó wà bẹ́ẹ̀ náà so táwọn náà bá gbégbèsè méjì mẹ́ta tí wọ́n wá dé bá látàbíjà pa iṣẹ́ tí ń lọ akógbó ẹ̀ máa rara wọn lọ́wọ́ ni so bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn. the honourable speaker. ṣe ọ̀rọ̀ tẹ dálé láàárọ̀ yìí ọ̀rọ̀ tí mo fẹ́ káwọn tó nílà káyè kan farabalẹ̀ gbọ́ dáadáa ni eléyìí ń ṣe ọ̀rọ̀ emotions tàbí ọ̀rọ̀ politics ọ̀rọ̀ ẹ̀mí àti dúkìá ní nǹkan tá à ń sọ yìí and we are going to look at it objectively ẹ mú ṣèlú kò nú ẹ̀ now we have the federal government tí wọ́n swear an oath pé àwọn protect the lives and property àwọn náà wà ní charge most of the security apparatus the same thing in UK and other places the central government máa wà and that's why we have the 3 tiers of government 3 tiers of government who work in different ways in some of this country but the governor say pan will believe in 3 tiers of government 2 tier ló wà which is an aberration a wrong statement to make it's a misinformation and it's against the constitution of the Federal Republic of Nigeria. Now the federal government controls all the security apparatus because it's the commander-in-chief of armed forces. Now and he sworn an oath to protect lives and property fine but in the federated states the governor starts swearing also sworn ipe ẹwà ipò tẹ fún mi mandate tẹ fún mi ẹ dáàbòbò ẹ̀mí àti dúkìá yín nípínlẹ̀ tèmi it's a federated state that is why táwọn tó bá fẹ́ jẹ gómìnà wọ́n gbọ́dọ̀ understand the constitution and the constitutional powers tí wọ́n ní before they make an oath kí tó máa ṣèlérí because if you know pé wọ́n díẹ̀ lọ́wọ́ mú tó rẹ̀ ti study ò ní sọ pé ó dáàbòbò ẹ̀mí àti dúkìá ẹ̀wà ẹ̀mí àti dúkìá yín ọwọ́ Ọlọ́run ló wà o kì í sọwọ́ mi o àtọwọ́ ìjọba àpapọ̀. Now ọ̀rọ̀ security is a shared responsibility. shared responsibility wọ́n jọ pín ìjọba pín ní pé tí ìjọba bá ń ṣiṣẹ́ bó ti yẹ kó ṣiṣẹ́ kò ní sí security lapses the federal the state and the local. lánàá tá a sọ̀rọ̀ àwọn local àwọn ẹni ẹ̀ńbọ̀ local ti ń ṣiṣẹ́ ẹ lè sọ pé torí pé ọmọ alágbẹ́já ń jalè tí wọ́n mú ọmọ kan wá jalè wọ́n wá mú ẹ wá ní kílẹ̀ tí wọ́n mú alágbẹ́já àkókò tiẹ̀ náà tó tí wọ́n mú. kò ṣe fi wéra wọn. kò ṣe fi wéra wọn ọwọ́ tí wọ́n ti tẹ̀ wọn ni. níbo ni wọ́n ti ń ṣe níbo local government ti ń ṣiṣẹ́ níbo ni wọ́n ti ṣe kíní kan. No, that's not the question. The question is what is right. Kí ló tọ́. sọ yẹ kó ṣiṣẹ́ àbí ó yẹ kó ṣiṣẹ́. When the constitution has already expressly constitution dẹ̀ ló gbé yín wọlé o as a governor. ẹ ti fi búra. ẹ dẹ̀ ti fi búra constitution lẹ́wọ́n ń takò ipe kò yẹ kó rí bẹ́ẹ̀. Shared responsibility òun ni ẹ wò gbà kan tó fẹ́ mú ẹnìkan ní Alákẹ́ àdúgbò ní tán ló ń dà lóru gbà yẹn ara wọn tọ́ọ̀gì tán ló ń dà lóru tán fi sáwọn ẹ̀sìn ẹ bọ́ ti kó àwọn ọlọ́pàá tán kó gbó wọn tán barricade bẹ́ẹ̀ tán ṣe gbọ́ ẹ̀ as the chief security officer of state ṣé police kọ́ wọ́n lò ní ṣé wọ́n lo operation boss consists of the police civil defence and the military operation boss control. Now what am I saying ṣé ara àwọn commissioner of police immigration kankan tó wà níbí it is true they were federal agencies. Are you listening to me? But they are also responsible to the various states. Now if you put one, and as the chief security officer of the state, you work in synergy with them. When there's a problem, nobody can tell them, we come and attend to the problem to one state here. Because when a state is on fire, the whole nation is on fire. So the governor must be able to work in synergy with all security apparatus. When you're not in synergy with them, to mock down one letter, lókè tó mẹ́bọ̀dì lọ́tà you will not enjoy their operation. tó ń sọ́kò sọ́gà wọn lókè you are àwọn aráàlú ẹ̀ ló ń sọ́kò sí because they may not enjoy your cooperation. Follow me àgbọ́yé. Now it's a shared responsibility between the two. It's not a time to pass the buck. I'm not kankan passing the buck. It's not a time to pass the buck. You don't pass the buck at a time of crisis like this. You don't politicize the life of people. Life of ọmọ kékèké wà at stake. You don't politicize it.
And that's why I talk about before anybody go for public speaking, let people who are good, who are intelligent, write a script for you. Ẹjọ go over the script. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ṣó ó tọ́ lákòókò. You see, all things are lawful for me, but not all things are expedient. Are you following what I'm saying? Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ṣó tọ́ lákòókò yìí torí ìgbà mi àyè ọ̀rọ̀ máa ń wà. Àbí tí ò ní sọ̀rọ̀ ìgbà mi ọ̀rọ̀ sì máa ń wà tí ò ní sáàyè. So you need to study among the sense of Ishaka. One need they understand the times and seasons. Wọ́n máa kókó n tẹ́ pé wisdom nìyẹn. Are you following me? Àgbọ́yé. Now the issue of the federal government ọgbọ́n àtinúdá tí wọ́n dá níbí yìí wọ́n ṣe agboolé fungad wọ́n ṣe Ìbàdàn fungad wọ́n ṣe Àmọ̀tẹ́kùn wọn bẹ̀ as Àmọ̀tẹ́kùn tẹ́ sọ has they been thoroughly financed? What kind of training did they have? It is not the issue of kẹ́dá Àmọ̀tẹ́kùn it's the issue you don't make it a contractocracy, a kind of a contract kẹ́kọ̀ọ́ mọ́tò kẹ́mọ́ra gbogbo ẹ̀ without a proper training and financing. Security vote time gba tẹni ẹ̀yin kọ́ lẹ control ọlọ́pàá ẹ ra mọ́tò fún ọlọ́pàá náà ẹ ra jeep fún ọlọ́pàá náà ẹ ń kó station fún wọn. ẹ ń kó station fún ọlọ́pàá náà ẹ wá lẹ́ni control lórí ọlọ́pàá is it the right time to pass the buck? ẹ mọ iye àwọn owó tẹ́ fi ra mọ́tò àwọn tó ń gba contract mọ́tò tàn ra àwọn kíá àwọn gbọ̀n kẹtẹ́ rà fún àwọn ọlọ́pàá. Do you know how much it costs? You are not coming to us to tell us that ní control lórí wọn. That's one. Number two, sheriff federal government àti state have go to United States of America and all the rest. Tí state tó bá ti kún wọn lápá àwọn FBI máa ń wọlé wá tí ó pé wọ́n á help wọn tí wọ́n wò pé wọ́n á work in synergy together wọ́n á pé kí ni káwọn ṣe how do we go about it? Are you getting what I'm saying? The federal government also is very slow to act. 16 days after tọ́mọ ti wà captive tí state tó bá gbé gbèsè 70 days 18 days lónìí tí state tó bá gbé gbèsè tó yẹ kó gbé tẹ́ work in synergy tí wọ́n ṣe raburaza tí wọ́n get ara wọn why shouldn't the commander-in-chief of armed forces go to send our forces down? The response is too slow and that is the problem. Àwọn tó bá jíyàn kó imagine kò yẹ pé jọ́kejì náà ti send the response ó yá 1000 guards ẹ wọnú gbó lọ ó yá ìlọ báyìí wọn ò ní tí ì rìn fún àtọ̀rọ̀ ọmọ kéékèèké wà nù wọn. But now 16 days after 17 days after 18 days after that is slow. That is too slow from the federal government. So we have two governments now with shared responsibility that has failed us. But the onus lies sẹ́nìgbà mi ọmọ ń tọ̀ka fẹ́ẹ́ ó bẹ́ẹ̀ tà ká mọ́ dìbò fún yẹn ní state mọ́ ẹgbẹ́ tá a máa ń pè wọ́n lè protect wa. Why are you professing that you will protect lives and property when you know you don't have the power? Ilé wa kú ò lè wá jóye ìlú wọn náà. Ó jó ìyàwó di. Jó ìyàwó di ò lè gbà díẹ̀. We should be mindful of what we say. Are you getting what I'm saying? I felt emotionally broken down. Nígbà tí mo rí gómìnà tán dì mọ́ man tí wọ́n pa ọkọ ẹ̀yẹn. I felt emotionally broken down. Kò ń ṣàná ló yẹ kó ti ṣẹlẹ̀. Even not only the man even the woman. The woman you understand I felt emotionally ipe wow governor gan fẹ́ break down fúnra wọn. It was nearly breaking down emotionally. But this could have happened earlier than now. Ntẹ̀dẹ̀ sọ́ńtò tó ṣẹlẹ̀ tẹ́ brief wọn ni pé ẹ mọ̀ brief wa ní rọ̀lẹ́ bó bá ṣe ń lọ wọlé brief. Later le wan sọ pé kò sí ní kápá yín which means it's a submission remember it's an acceptance of failure. Of course. Yes sir, what of the statement of it's better too late than none? No yọrọ late ṣe àwọn nípa mi desperate times calls for desperate actions. So o ti cancel ara wọn. It's better to be late láfa àwọn èèyàn wà ní danger ọmọ infants làwọn tó wà bẹ́ẹ̀ now. Have you ever heard about it? ọmọdún méjì ọmọdún mẹ́ta. So we don't need to politicize what is happening àti federal government o ṣẹ́gun àti state government o ṣẹ́gun tí mo sọ fún yín wọ́n kùnà nínú responsibility wọn. If the state government does not have ọgbọ́n ọ̀nù ṣẹ́ni wọ́n pe kíkan ní creative ideas ingenuity. As a honourable class this woman ọmọ wọn mẹ́rin àti ìyàwó ọmọ wọn ló wà ńbẹ̀. bẹ́ẹ̀ni ní tí wọ́n kó lọ. ọmọ wọn mẹ́rin. gómìnà tó fẹ́ lè máa sunkún bẹ́ẹ̀ yẹn look at how emotional she is. àti ìyàwó ọmọ wọn. I'm telling you he was down broken down. ọmọ wọn àti ìyàwó ọmọ wọn. ẹ fi yẹn lẹ́nu. lọ́wọ́ ńbẹ̀.
that has happened. That has happened. Don't let me be emotionally carried out. So you understand, Timoso? What we are saying is this: our dear governor, buckle up, do the needful, be more creative when it comes to security issues. Let every organs come together, synergize, both local vigilantes, the ballers, the KBACs. Let them flush out strangers to wà láàrin wọn. Let me tell you, Femi. Hold them responsible. Hold them accountable. Let me tell you something. Ẹ lè hold àwọn tí ẹ bá pín security vote fún accountable tí ó bá dọ́dọ̀ wọn. Ẹ lè hold them accountable. You have to do something to ensure pé things goes on well. Now, let me tell you something. Àwọn tí wọ́n kóyàn lọ ṣé ń gbọ́ complicity wa o níbo náà ti ra oúnjẹ tí wọ́n kó wọn ní gbọ́ ọdún ẹnìkan wọ́n ti ra oúnjẹ. ẹni mọ́mọ́. olókè tí o ń sẹ́. ẹ má mú látòkè bẹ́ẹ̀ ẹ já mú láti ìsàlẹ̀ gẹ́gẹ́ wọ́n gbé ọ̀kadà wá wọ́n ní wọ́n á fi kó ọmọ 46 orí ọ̀kadà náà lẹ́dẹ̀kọ́ ọmọ 46 sí. wọ́n tún gbé ọ̀kadà lọ wọ́n tún gba ọ̀kadà lọ́wọ́ àwọn ọlọ́kadà. wọ́n gba ọ̀kadà lọ́wọ́ ọlọ́kadà wọ́n dẹ̀ fi kó yẹn 46 nínú skul àwọn ọmọ kéékèèké dẹ̀ wà bẹ́ẹ̀ ṣé wọ́n pọ̀ wọ́n ni ẹ̀mú yẹn lọ́wọ́. Number 2 ẹ̀dẹ̀ gba inú igbó kọjá ó kẹjá ìmájì pé wọ́n ṣe dé skul yẹn wọ́n yìnbọn sókè kò dẹ̀ sí alámì kankan tó lè report fún police pé ń gbọ́ nǹkan kan bẹ̀ yẹn. Where are the villagers? There's one woman nínú àwọn òbí àwọn ọmọ ó lóun ń wo tí wọ́n fi ń kọ́ ọmọ òun lọ. ẹ máa gbọ́ àwọn tó wà nínú skul ẹ máa gbọ́ àwọn tó wà nínú skul tí wọ́n kó lọ they have their cell phone. What happened? wọ́n dẹ̀ gbé ọ̀kadà gbanúgbó ṣé ọ̀nà wà nùgbó yẹn ni. ọ̀nà kan wọ́n gbà wá. There are a lot of questions tó ṣe pé àwọn tó gbámú yẹn gbọ́dọ̀ answer. That is it. Okay, tẹ́ bá wo the last video tó ń show wọ́n ta curtain sẹ́yìn báyìí woman yẹn dúró síbẹ̀ because ẹ rí igbó lápá bí igbó wọn kàn ta curtain wọ́n fi yẹn ṣe bí window the background pé láti lè rí pé ibi báyìí ni wọ́n wà àwọn yẹn ò dẹ̀ lè sọ ibi táwọn wà the woman yẹn wọ́n plead. Okay, wọ́n dẹ̀ lo cell phone láti fi send nǹkan yẹn adẹ̀ ní NCC Nigerian Communication Commission ẹ̀dẹ̀ ní wọ́n tí ẹnìkan bá kọ àṣẹ sí president lórí Facebook ń sìn ẹ fún ní 48 hours wọ́n gbẹ nìyẹn mú. ọwọ́ tẹ̀lé. àwọn dẹ̀ send the video wọ́n dẹ̀ gbẹ ní kíní kan yé mi nǹkan kan ṣẹlẹ̀ Nàìjíríà tí ó yé mi wọ́n dẹ̀ send the video sórí Facebook everybody rí wọ́n gbé lọ káàkiri and then wo NCC. so adẹ̀lẹ̀ investigate ká mọ sọ́ọ̀sì. ọkùnrin kan wà wọ́n pè ní barrister ẹnìyẹn barrister ó máa ń kọrin ó léyàn méjì kì í pàdánù tẹ́ni tẹ́ ń tàn ò bá mọ̀ ẹni tí ń tàn yẹn ọmọ kò ń tàn yẹn báwo lẹ ṣe tí mo bá ju anything tí ò da sórí Facebook ń sìn ẹ fún wọn á trace mi wọn dẹ̀ mú mi how tán ti get àwọn ni through the phone adẹ̀ ń sọ̀rọ̀ technology nǹkan kan dàrú kò yẹ. Jerry, there's another school of thought which we need to look into very seriously and it calls for question. Is there a political maneuvering when it comes to the issue of security? ǹjẹ́ ṣé àgbèrúra wa ṣá you know 2 weeks ago a sọ̀rọ̀ pé tó kọ kínní kan pé wọ́n declare lónìí ẹnìkan kọ kínní kan tó ní ta ló tọjọ́ mọ́gbẹ́ àjẹkẹ́ lánàá ọmọkúlò ní ta ni ọmọ ẹ̀pọ̀ àjẹ tó ké lánàá ni you know we spoke about it pé ẹ kàn máa politicize kínní kan ṣípa something like that but on second thought you begin to look at it why your state now? Why do we have the problem now? Ondo Fondo lẹ́nu ẹ fi kíní kan kún ọkùnrin kan pè wá ń bí níjọ́ kan nígbà tí wọ́n mú àmúpin tàntàn ọkùnrin ẹni ẹ máa wo ibi tí ó gbóná tí ó fò látà ó ní Kogi ni o ṣe pé Kogi gbóná gbà yẹn ṣé kíní yóò máa lọ́wọ́ nǹkan kan nù. So when we now look at the happenings of these things and the way insecurity fit spread kiri ṣé ń gbọ́ ó dẹ̀ ń pé there are some powerful forces. Powerful forces behind all these things. Powerful forces to disorganize this country. Ṣé ẹ̀rí ẹ̀jẹ̀ sọ̀kan fún yín? Machiavelli only for only for a corrupt and unjust society the use of absolute power must be adopted.
the use of absolute power power adopted. For a corrupt and unjust, look where unjust society. Corrupt and unjust. The use of absolute power must be adopted. Our absolute power, our saw in isolation. We are talking about absolute power within the confine of the law. No, mo bọ̀. ṣé lọ́ọ̀ ṣe yọ kúrò lọ́ọ̀ ṣe yọ kúrò. lọ́ọ̀ ṣe yọ kúrò náà. Tábà lọ absolute power. báwo lè ṣe lè ní àyọ̀ yọ kúrò. Máa gbọ́ jẹ́ sọ̀rọ̀. Tábà sọ within the confine of the law ní pé gbogbo agbára láìsí ojúṣàjú láìsí anything and the law will take its course without sentiments or anything. This country will be better. Omofini all gbogbo agbára within the confine of the law whether Yorùbá ni ẹni o tó bá ti dáná ọ̀daràn ni ẹ Fúlàní ni ẹni o tó bá dáná ọ̀daràn ni ẹ Hausa ni ọ tó bá ni dáná Igbo ni ọ ni ọ̀daràn ni ẹ Igbo ni ẹ tó bá dáná ọ̀daràn ni ẹ the moment anywhere you belong. don't attach sentiment or religion or anything to these things ẹ dojúkọ criminal ẹ fẹ́ lọ face ẹ má sọ pé Fúlàní lẹ́nìkan tàbí Hausa tàbí Yorùbá ni we don't want to know what we want to know ni pé these are just criminals ani ISWAP ani ISIS ani Boko Haram ani Fulani herdsmen ń dá gbooru ani gbogbo wọn the moment you profile them go against them as criminals. sẹfẹ sọ mi pé mo gbọ́dọ̀ ọmọ ẹ sẹfẹ sọ pé DSS wọn ní fáìlì yẹn lọ́wọ́ gbogbo àwọn tó ń da wàhálà lọ ọmọlólú sọ̀rọ̀ ẹnìkan pè ní mamu pé ńgbà tó travel wọ́n mú un bẹ́ẹ̀ ẹ understand sin now what I'm saying sẹfẹ sọ pé DSS kò sí intelligent report lórí gbogbo àwọn nǹkan tá a sọ yìí kí ló tí wọ́n lè tí wọ́n lè gborúkọ wọn jáde. ọba àgùn some time ago retired general T.Y. Danjuma ó jáde publicly sí gbangba ó ní tẹ́ ẹ bá ń retí ààbò lọ́wọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò lẹ́mí kọ́ ni mo sọ T.Y. Danjuma was a former minister of defence tẹ́ ẹ bá gbé ẹ̀mí yín lẹ́wọ̀n àwọn aláàbò yìí ó ní gbogbo yẹn kú tán ó sọ àwọn ọ bẹ́ẹ̀ ni kí ló lè fi sọ ọ̀rọ̀ kí ló dà ó ní ẹ máa gbọ́ ó sọ publicly ó ní òun rí ẹgẹ́ bí iṣẹ́ tó ń trade ó ní wọ́n ti collude. so kò dẹ̀ sí any action kankan lórí ọ̀rọ̀ yẹn. bẹ́ẹ̀ni pé action wà o. ó ní ẹ máa gbọ́ ó ní tẹ́ ẹ bá gbé ẹ̀mí yín ààbò yín lórí àwọn ẹ̀ṣọ́ aláàbòlẹ̀ ó ní ẹ ti kú tán ó ní wọ́n ti collude ọ̀pọ̀lọpọ̀ wọn not all of them. bó ṣe sọ́gbà yẹn ó ní wọ́n ti collude pẹ̀lú àwọn tí wọ́n ń pa yín gẹ́gẹ́ bí T.Y. Danjuma not my quotation o now ẹ wá jákò ń bẹ̀ kò tí ì pẹ́ láìpẹ́ yìí ó ní federal government ń rehabilitate àwọn terrorists padà tí wọ́n dá aṣọ fún wọn mo ní fídíò kílẹ̀ mi tí wọ́n gbọ́n gẹ̀fìlà bí wọ́n mọ̀ pé ibo ni ìrètí àwọn òbí àti àwọn èèyàn táwọn arábí fi ẹ̀mí wọn ṣòfò ibo ni wọ́n wà one ọmọkùnrin kan wá jáde àìwọ́dì fídíò kílẹ̀ ó lóun gangan tí wọ́n bá pa kún ọ́ pa ọ́n olùbí tọrọ dé yìí ó nígbà tí wọ́n ń ṣe rehabilitation fáwọn èèyàn burúkú yìí ó ní wọ́n á béèrè lọ́wọ́ wọn pé èèyàn mélòó ni wọ́n ti pa iye èèyàn tó bá ti pa sí ó ní degree of rehabilitation wọn ìtumọ̀ pé òun ti pààyàn rí wọ́n á free ẹ̀ ìtumọ̀ pé òun ti pààyàn báyìí rí wọ́n á fún ní iye báyìí iye month báyìí fún rehabilitation ni o ó wọ́n á máa bìnrin wọn fọ́nà pé ìjẹ́wọ́ lè wà láì lo ìbọn mọ́ wọ́n á bèèrè lọ́wọ́ terrorist wọn kó repent yẹ bẹ́ẹ̀ tó bá yẹ pé òun lè gbé ayé òun láì mọ́ gbébọn kiri wọ́n bá wá bọn. ó níbi tọ́lọ̀ tó ń ṣe pé àwọn tó jẹ́ èèyàn ọ̀hún tí ẹ̀mí wọn ti pàṣẹ àwọn ará bí bọ́ ó níbo ni kí wọ́n wà. The point is this ó ti wà obvious kò sí nǹkan tó farasin gẹ́gẹ́ bí nǹkan tí kọ́mífẹ́mi sọ nísìnyí pé ṣé kò lọ́wọ́ òṣèlú nínú tí àwọn kan ti rí náà nígbà tí gómìnà Benue State yìí this reverend father tó ṣe panel up láti wádìí pé kí ló fà á tí ètò ààbò Benue tó fi mẹ́ẹ̀ bí eléyìí the recommendation tí àwọn panel yẹn set up ó forward sí presidency pé ẹ wá orúkọ àwọn senators táwọn panel ń gbé jáde ibẹ̀ ló parí sí. The point is this ẹ mọ̀ lè ká tara wa jẹ. The point is this ẹ ti ń pè bí mẹ́fà báyìí. Now tó bá ń ṣẹlẹ̀ báyìí ó ti fi hàn gbangba wípé àwọn kan jókòó sínú òkùnkùn tí wọ́n ń tafà sínú ìmọ́lẹ̀ tí wọ́n ń ṣiṣẹ́ bí. now lórí ọ̀rọ̀ yìí pé ṣé àwọn kan lọ́wọ́ ń bẹ àbí wọn lọ́wọ́ ibi tí wàhálà ti wọ́ wá 2011 nígbà tí Buhari sọ pé àwọn èèyàn wa ni wọ́n ń pa pé ẹ kàn sọ pé ẹ pa Boko Haram ẹni yes ẹni ìgbà tí wọ́n pọ̀ jọ ni ẹni pé
kọ́mi fẹ́ kẹ́ tó lọ lọ́dà pé ẹ sọ̀rọ̀ kẹ́lẹ̀ ká lórí ọ̀rọ̀ onífóònù Mr. Olúfẹ́mi Afọlábí wọ́n ní the issue of phone used by the bandits are not their phone but they are not using their phone it was the principal phone they were using to make call and video they were not using their number because of tracking. even kan ṣe ti principal even kan lo tọmọ lékewu the point is that ṣe bá lò ṣé wọn lè bi trace àbí irú response wo lè ṣe no tó bá ṣe please no go mo fẹ́ opinion wọn when anybody gives response opinion wọn ni they are giving their responses according to what they think and they have a right to their opinion our lama explain whatever we think is right so everybody has a right to give their opinion abuse nìkan ni o da so please what makes this program is because of the people that are watching and are making the engagement. àwọn náà jẹ́ kí program yìí kó dùn please go on. mo sọ pé tó bá ṣe pé America ní irú eléyìí ti ṣẹlẹ̀ ṣé wọ́n wọ́ chicken ẹ̀ títí dàkókò yìí the answer is no. now gbogbo orú fóònù tánwò kan lò alẹ́ sáà lo fóònù jáde ó yẹ kán lè trace ẹ̀ láti through NCC ni o through àwọn telecommunications ni ó yẹ kán lè trace ẹ̀ pé location. màá sọ ẹnìkan gbé kinní kan sórí Facebook ńgbà kan ó lóun ò mọ bá ṣe rí fóònù ó lóun wá check ó lóun àdìpọ̀ orí Facebook wọ́n ti rí phone number àwọn bandit Boko Haram wọ́n jọ ṣe video call ó gbé sórí Facebook ó ní wọ́n sọ fún pé kó wà kí a fún pé ńgbà tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wọ́n sọ pé kán pa àwọn ipe sọ lè gbà kán pa ọmọ tó ń bá wọn can you imagine irú ẹni yẹn ṣe kò sí bá ṣe lè trace wọn bí tájọ́ kò sí èmi mọ̀ nǹkan kan tó dá mi lójú pé tí ìjọba bá ṣe tán láti paná gbogbo wàhálà yìí ìjọba lè pa tí wọn bá fẹ́ kó kú ìjọba wọn bá ṣe lè ṣe. ìròyìn kan jáde ní òní mo fẹ́ rántí headline yẹn ni ẹ kò tẹ̀ dáadáa tó ẹ bẹ́ẹ̀ ìmọ̀ àwọn tó sọ̀rọ̀ já ní terrorist àbí àwọn agbésùnmọ̀mí wọn àti láwọn wọn àti south west. no kìnìún ni ó sọ nǹkan tó sọ ni àwọn military náà sọ pé ibùdó wọn ò tí ì dé south west so omi kan mọ àwọn ibi tí ibùdó wọn wà wọ́n sì mọ̀ wọ́n. because tẹ bá ní ibùdó wọn ò tí ì dé south west omi pẹ́ mọ ibi tí ibùdó wọn wà why did you now allow them láti kúrò ní ibùdó wọn to come down to the south west ebi wọn mọ ibùdó wọn wọn mọ ibùdó wọn now let me tell you something wọ́n sọ̀rọ̀ pé kọ́ máa bà sí collateral damage kankan mẹ́rin there is a way to do it and the damage will not be much. Flush our people out once and for all. Have that political way to do it. Some of the interviews that one can give, I don't want to mention names now. They were too sentimental about tribe. Okay. They are too sentimental about our clinical. Wọ́n ti mú ẹ̀yàwó jù. Alọ́daràn ó máa jẹ́ ò bá jẹ́ Fúlàní kò jẹ́ Ìgbò kò jẹ́ nìkan. And the next nítorí ọjẹ́ ọ̀daràn ni ẹ́. You must be treated. Then you mentioned the so-called I want to rehabilitate. That was an anomaly. If you don't get it wrong in here. Ìwọ tó pa ìyá mi tó pa bàbá mi. Wọ́n wá lórí tẹ́ wọ́n wá fi ẹ́ síbẹ̀ wọ́n wá rí ẹ. Chief of the staff ti dá yín lóhùn. Ó sọ ọjọ́ yẹn ó ní pé àwọn wò wípé bóyá àwọn lè nígbà táwọn ti ṣe tán bá káwọn integrate wọn padà sínú society. That's the wrong thing. Jẹ́ sọ kìíní kan fún ẹ ọba tó mẹ́lẹ́dẹ̀ ní tó daṣọ mẹ́lẹ́dẹ̀. Yóò padà sínú. Yóò padà nígbà tó rẹ̀ rẹ̀ nù rẹ̀ yóò padà nù rẹ̀ and ideological problem là ń bá fa o. Ideological. Kò ṣe normal war là ń bá fa o ideological problem ni o. It's not a conventional war. Àwọn tó ti kó ọpọlọ wọn kúrò tó ti indoctrinate wọn tó ti brainwash wọn you cannot restore a zombie. A zombie is already dead. With his brain, he has a dead brain. A zombie will do anything you tell him to do. So they have been indoctrinated and brainwashed. Completely indoctrinated. So approach it to one yàtọ̀. Consider this so-called approach pé integrate him into society. And then where is justice? Torí Ọlọ́run. If you want to see justice like Maruele, he would accuse. Deserve to be killed. You would have killed with sword must die by the sword. I want rehabilitate ẹ ló ń pa ìwọ́n ṣe gbọ́ rehabilitate níbo ni electronic kìíní wà níbo ni lethal injection wà níbo ni kẹ́kọ̀ọ́ gbogbo ọkọ̀ fún ọ ní bá gbé yà. gọ́ọ̀mẹ̀ntì yẹn encourage kìíní yẹn kó lè fẹ́ star sí ni otherwise kò sí nǹkan tó ní kẹ́ máa mú wọn kẹ́ máa ṣe ẹ̀rí yẹn tó mọ̀bẹ lọ tó ń display ọ̀bẹ ẹ̀rí yẹn tó then two Ọ̀yọ́ state yìí gómìnà lè sọ̀rọ̀ our excellency wọ́n lè sọ pé lóòótọ́ wípé kò sí security ní pọ́fíù àwọn kankan bẹ́ẹ̀ bọ̀kájá kíkiní kan wà ní pọ́fíù wọn àwọn tí ń kiri àdá àtọ̀bẹ́ kiri yẹn
kájọ kan stop ẹ no wọ́n kiri àdá èmi rí wọn tán kiri àdá kọ̀ọ̀mẹ́ ẹjọ. no awusa ni kò ń ṣe dangerous weapon ìwọ jẹ́ kí ìwọ kiri ẹ̀ kọ́ máa mú ẹni. somebody sent a video to me ní UK ó sì wà bí bóyá kí n send ẹ̀ sí tí n bá ṣe tán àwọn èèyàn wa àràbò ó mú ọ̀bẹ òfìsẹ́ gbẹ àwọn police UK yẹn wọ́n dá dọ̀bálẹ̀ tán mú wọn o in this place don't dress in this manner àwọn dress ìgbẹ́yẹn mi nínú òyìnbó ká ẹ̀. so ó yẹ kí gómìnà jọ bóyá kan ṣòfin jáde káwọn house of assembly gbófin jáde anybody tí bá ń kiri àdá kiri ọ̀bẹ àwọn yẹn gangan ni kákọ́ pé Boko Haram kọ́kọ́ ju wọn ṣiṣẹ́ lè lọ́dọ̀ wa alágbẹ̀dẹ ẹ lọ rà lọ́dọ̀ wọn ṣé àgbẹ̀dẹ wà bá dànà o ẹ lọ rà lọ́dọ̀ wa àwọn alágbẹ̀dẹ ti wà ẹ lọ rà àdá níbẹ̀ wọ́n kiri àdá alágbẹ̀dẹ o lọ́dọ̀ wa ṣẹ́yìn náà bá ní Ìbàdàn ẹ dákun káwọn èèyàn yín mọ̀ jà. so ogun orúkọ tí mo jẹ ni ogun gba ìyàgbẹ́jẹ́ la ṣe ń bilẹ̀. good ẹ sì kiri àdá ẹ níjọ́ tẹ̀ ti sọ̀rọ̀ ẹ̀ sọ pé kiri àdá rí so kéèyàn mọ̀ wá láti Jìgáwé máa kiri àdá ń bàdàn àtọ̀bẹ́ so kájọ kan bá wà sófin ẹ mọ́ de kára àdúgbò máa kígbe olè lé ẹ lórí tí wọ́n bá ti rí ẹ tí wọ́n bá kiri àdá àtọ̀bẹ́ nílá lè ṣe o. to round this topic up bẹ́ẹ̀ni we must be fair too we must also be fair we have spoken the truth to the governor, spoken the truth to the federal government, but at the same time we must be fair. Being fair tí mo fẹ́ sọ ni pé I pity the governor of Oyo State. You know why I pitied him? It came at the wrong time for him. Even ní ìjọ ọdún it came at the wrong time. Deputy governor sọ̀rọ̀ kan wọ́n ní látìgbà tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀ pé àwọn ò lérò pé governor sùn òun wákàtí mẹ́rin sí márùn-ún. It came at the wrong time for him and it was so brutal to the point where Oyo State that has seen peace over time has now become a kind of a focus of insecurity. A reference of insecurity for the whole world. A reference of insecurity. So you understand? Because of nǹkan tó wà involved, àwọn infants gbogbo nǹkan tán kó. So I will now beseech the governor too. Gbogbo ntẹ̀ bá lè ṣe. Ẹ má wò pé federal government kan lè fẹ́ rí láìlè lórí. Lábẹ́ ìṣàkóso yín, lábẹ́ agbára yín. Gbogbo ntẹ̀ bá lè ṣe. Àtàwọn tẹ́ ẹ bá lè kójọ àwọn tó ń rán Ṣàngó tó ń rògùn tó ń rán gbogbo ẹ̀ tó ń rán gbogbo ọ̀tàlá àti gbogbo àwọn ọdẹ àti gbogbo everybody àtàmọ̀tẹ́kùn gbogbo nǹkan tẹ́ ẹ bá lè ṣe call a serious security meeting ẹ flush out gbogbo forest yẹn àwọn tó bá fi ìpá wọn ní nǹkan tó ti ń sọ pé àwọn jẹ́ nǹkan tẹ́lẹ̀ ẹ pè wọ́n let it be inclusive eléyìí ò ṣe kó bóyá ká ní kíní inclusiveness ni so that our state will be safe again. I wish him all the best. And I hope we skate through this. Oyo State tó ní bàjẹ́. Àwọn olùkọ́ wọ́n fẹ́ fẹ̀hónú wọn sì fẹ́ ìyanṣẹ́lódì ti bẹ̀rẹ̀. Kódà gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ̀rọ̀ lórí ìyanṣẹ́lódì tí àwọn olùkọ́ tí wọ́n gùn lé àti fẹ̀hónú hàn pé kí wọ́n má tún fún àwọn terrorist yẹn ní agbára pé the more tí wọ́n bá ṣe ń yanṣẹ́lódì tí wọ́n ń wọṣẹ́ níran tí wọ́n sì ń protest ó ní àwọn agbésùmọ̀mí yìí ọmọ wò pé àwọn làwọn. tíjọba wí nìyẹn. ìjọba right. Yes now. àkọ́kọ́ number one ni pé they have right to protest. wọ́n ní right. mo ń bọ̀ wọ́n ní right to protest. wọ́n àpìsì wọn ni. ẹ mọ̀ gbọ́ wọ́n rọ̀ wọ́n ni. sẹ́ẹ̀rì tíjọba pàkan rẹ̀ gbogbo wa pátá lè jí ń pa. ìkan lára àwọn Michael Oyedokun wọ́n dú tí wọ́n sì ṣe fídíò clip ẹ̀ tí gbogbo àgbáyé sì ń rí to the extent àwọn family level sì ń bẹ̀rẹ̀ pé ẹ má ṣàkúlẹ̀ fídíò yìí mọ́ ó ń bà wọ́n nínú jẹ́ táwọn jẹ́ bí ẹ̀ wọ́n ní kó má ṣàkúlẹ̀ tiẹ̀ mọ́ Mrs. Salamu òun ni wọ́n ń lò for often láti mọ send fídíò síta principal school yẹn vice principal ń sá lọ wọ́n pa sórí fídíò bẹ́ẹ̀ yeah oh yes but wọ́n wá wọ́n pa wọ́n now the point is this ṣé wọ́n wà ní dùtà àwọn kọ̀ọ̀lì wọn ni now ìgbà kan wọ́n ń declare pé àwọn fẹ́ máa gbàdúrà ok àwọn ẹ̀pọ̀ no ọ̀tọ̀ nípò àdúrà mi ì kó àdúrà kéré ọ̀tọ̀ nípò action now if they should stage a protest okay it's for solidarity's sake
Let me come this way. It's for students' sake. It's their right to protest. Let me come this way. Sherry, right money to protest. Ọlọ́mọdé kí bí ó kọlù wá. Ọlọ́mọdé àríbí. But we are safer than before now. Because if you want me to go back to school, I will ensure that I have security. Are you getting what I'm saying? Yes. Say, have you put certain structures on ground? Because if you want us to go back, you have to ensure you put certain structures to ma fi wá lọ́kàn balẹ̀. Mechanism. Láti lè padà. Mechanism to ma fi wá lọ́kàn balẹ̀. So they have a right to protest and do their solidarity. Ṣé but if you want them to go back to work, what are the steps taken so far? Ọ̀rọ̀ ẹnu kọ́ lẹ́fì ní apàdà sẹ́nu iṣẹ́ o. Kí làwọn tó ti wà nílẹ̀ ní school kọ̀ọ̀kan? Aṣọ kínní kan last week wípé kí gómìnà fún àwọn local government chairman. Ìkan nínú àwọn opinion tí à ń wí náà ni sí opinion gidi lélẹ̀. Aṣíwájú Martin mo béèrè ní sí opinion gidi lélẹ̀. Before this now, you people don't talk bad about your government now. Now that your guy, you don't need to read that because that person is not saying what is right. He has not been following the trend of things. Aṣíwájú Martin. Oh, like no. You don't need to. No, let him. Let him be. Opinion no. Àwọn èèyàn dá lóhùn bẹ́ẹ̀ yẹn. Opinion gidi lélẹ̀. Now what I'm saying ni pé 2 weeks ago we said something. Ipe gbogbo àwọn school kan empower local government ẹ fún olówó kan lọ ṣe fẹ́ǹsì sí gbogbo àwọn school tó wà níbẹ̀ kán wọ́n agbọ́n àtinúdá kankan wọ́n dẹ sáwọn schools yẹn àwọn teacher wọ́n padà. Yes. School tí ó ní fẹ́ǹsì. School tí ó ní géètì. Àárín ìgboro gan ọmọ ògbọ́dọ̀ jáde lọ ra bisikíìtì ìgboro mẹkáníìkì ló sọ̀rọ̀ àǹdí wọn àwọn kìnìún ló sọ̀rọ̀ àwọn tó ń ta pàràkà ló sọ̀rọ̀ àǹdí wọn school tó wà ìgboro gan no fence no nothing they are not protected. Is that ṣẹ́rí nígbà táwọn àwọn school education làwọn ṣe ṣé nǹkan tí mo sọ. For a very conducive teaching and learning environment, there are certain things that must be put in place. For the 3 major focus in education, affective, psychomotor, and cognitive. Before those 3 things can be achieved, the environment must be conducive for teaching and learning. Kí ẹ yẹ ìjọmọ wọnú gbó kí ní mọ wọnú gbó kí wọn yọ pápápápá kí wọn lu panabita máa lu nǹkan lẹ́gbẹ̀ẹ́ classroom. All these things must stop. That's not good for the educational sector. At all. So things must be done in the right perspective. Power local government ẹ jẹ́ kàn ṣe fẹ́ǹsì àwọn school yẹn kankan wọ̀ dẹ̀ sí ẹ̀rí pàrọ̀ títà padà ẹnu wo dùn. kàn ṣe fẹ́ǹsì kàn ṣe géètì kí àwọn security wà ń bẹ̀. sọ pé wọ́n lè wo fẹ́ǹsì but at least when you have certain security measures in place ọkàn yà balẹ̀ ẹ kọ́ lọ́dẹ mẹ́rin síbẹ̀ fún wọn pẹ̀lú bọ́n tó dáa pẹ̀lú àwọn tó ń. sẹ́mi pé àwọn school kan wà torí pé wọn ò ní gate tí wọn ò ní fẹ́ǹsì. so àwọn school ni. àwọn ọmọ school wọn wọnú igbó lọ ṣe nǹkan tó wù wọn. school tí ó ní window tí wọ́n lọ ṣe ìranù nínú igbó that at times tó máa lu aago wọlé pé break ti tán o ẹ máa rí pé the number of students tó wà ní class kó tó lọ sí break wọn ò ní pé class mọ́ wọ́n máa bèrè pé àwọn títà kẹsàn-án máa wà ní pé wọ́n máa wá sí break time after the break àwọn máa register again wọ́n á bèrè kí ibo lágbọ́dá lọ ibo tàwọn. tó ti máàkì register láàárọ̀. ó ti máàkì láàárọ̀ ìgbà ọ̀dọ́ ọ̀sán ní break time lẹ́ẹ̀rí mọ́. ó ti jápa. ó ti wọnú igbó lọ. àwọn olùgbò ni wọ́n máa pa wọn mọ́ àwọn olùgbò tipẹ́tipẹ́. You know why some people make comments ni pé wọ́n ṣe mistake wọ́n take this analysis program to be a political brand pé bóyá party kan ló ní you understand what I'm saying this is an objective analytical structure platform tá ló yí is analytical is objective. It's for everyone. It's not parochial. That's one thing they should understand. And it's what we know for. So don't tell us one support anything. Not on this set. We'll say it the way it is. Raw. We serve the coffee black. Ìròyìn kan wà lánàá tí a gbé yẹ̀wò ìròyìn nípa owó oṣù tuntun owó oṣù tó kéré jùlọ fáwọn òṣìṣẹ́ tí gómìnà ìpínlẹ̀ Kwara àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ náà ti sọ̀rọ̀ jáde láàárọ̀ yìí wọ́n ní àwọn faramọ́ 100,000 pé owó lásìkò tá a wà yìí with this economy tá a wà yìí pé owó tó kéré jù tó yẹ kí wọ́n fún òṣìṣẹ́ is 1 million naira. ó ní lọ́la rà kọ́
Exaggeration, because if you look at no, it's an exaggeration. It's an exaggeration. We are still looking at the minimum wage should not be around. It's not be less than 200, which is 130. I want guinea 100,000. Guinea 100,000. It's not. Sherry, that is why very good work. In fact, borrow demanding by me when you make extra erroneous kind of demand. So when you come to me, how justifiable is that? Quite justifiable. So, but I think that 100,000 is nothing to write home about. 1 million. I analyze them. 100,000 if you calculate that 100,000, it's around 50. The man divided by 1.30. ṣé gọ́ọ̀mẹ̀ntì ti sọ fún ọ pé wọ́n fẹ́ increase owó ni. ṣé bẹ́ẹ̀ nìyẹn kan sọ̀rọ̀ jáde pé pẹ̀lú level bí economy ṣe rí ẹnìyẹn kan razak. ẹni àwọn aṣọ lórí ọ̀rọ̀. àwọn wa kì í ṣe pé wọ́n federal government to promise anybody pé wọ́n fẹ́ increase owó ọkàn the man just make an allusion to that ló ń fi lọ́rọ̀ yẹn fi jáde de wo ni 1 million ṣé economy ti bad débi pé 1 million I don't understand though. ṣe gbàgbé pé nígbà náà ní 2024 yẹn 600 plus lówó tí wọ́n propose gẹ́gẹ́ bí owó oṣù tó kéré jùlọ fún òṣìṣẹ́ 600 plus 700 plus nígbà yẹn that was July 2024 even ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ṣàdéhùn nígbà yẹn pé every 3 months na wọ́n máa review so láti gbà yẹn sísìn náà ó lè ṣe pé bóyá yẹn ni wọ́n láti gbà yẹn sísìn náà àwọn náà ò gbé yẹ̀wò náà bóyá wọ́n ti review ẹ̀. níbo wọ́n ti review ẹ̀ sọ́wọ́n lè review rẹ̀ ká mọ̀ gbọ́ ni ṣé wọ́n lè review rẹ̀ ká mọ̀ gbọ́ this is 2026 close to 2 years. sẹ́ni kan tí mo rí rè ọba àgùntì sọ̀rọ̀ ẹni tó sọ̀rọ̀ nípa pé kó ń gbèsè 100,000 ok àbá ló sì mú òfin ò tí ì tẹ̀lé. ọ̀rọ̀ ààrẹ ni ọ sọ ní ojú ààrẹ ló ti ń sọ. àwọn tí wọ́n make demand 1 million ok yìí. economy ti. see now this is ẹ jẹ́ ká wà realistic ọ̀dọ́ tábàwọ̀ yìí táwọn olóṣèlú ń ná àti bí wọ́n ṣe gbìyànjú àmúṣùwà. a ní ẹ mọ̀ compare òṣìṣẹ́ ìjọba pẹ̀lú olóṣèlú ẹ mọ̀ compare wọn. wọ́n jìnnà síra wọn. ó ní reason ẹ mọ̀ kàn ṣé nígbà tí wọ́n jáde school wọ́n gbọ́ ọjáde school ṣe ọ̀dẹ̀ gba certificate ẹ̀ ọ̀dẹ̀ ra gbaṣẹ́ lọ bóyá ministry of estab lọ wà ọ̀dẹ̀ gbaṣẹ́ lọ ọ̀dẹ̀ ran ṣiṣẹ́ you know for you and your family ni olóṣèlú tún wá wò pé okay tẹ choose nu tẹ choose let me live where I am ó wá lọ gba form òun gba 10 million fọ́ọ̀mù 10 million òun náwó lọ ìwọ sì wọ́n bí sí ìjọba rẹ̀ are you getting me okay fine mo agree pé tá a bá fẹ́ kí ìlú ìdá like I've said sometimes ago owó tí president yóò mọ̀ gbà ẹ mọ̀ fún olówó headmaster ẹni ríyàn bí òṣèlú mọ́ ṣùgbọ́n ta ni ó gbé Jacob dìde ta ló máa síwájú tí ó ṣe rùn kan bẹ́ẹ̀ ni mo sọ pé Nàìjíríà there is a sharp demarcation between civil servant or public servant and the political class. ẹ mọ wọ́n yàtọ̀ ẹ mọ fi wọn wéra wọn àwọn ṣe wá lọ gba form 10 million àwọn ṣe máa wá women leader wá youth leader káàkiri ìgbà tó fẹ́ gbaṣẹ́ wá world leader I beg to apply lọ́kọ́ àwọn ikọ̀ I beg to apply lọ́wọ́ lẹ́tà tó wá fẹ́ lọ́kọ́ lọ́wọ́dù mo ready láti sáfù lọ́sàn ìwọ beg to apply ni wọ́n yàtọ̀ English yẹn yàtọ̀ síra wọn o kò yọ now lẹ́yìn ìgbà tó bá dé tí ìgbà tí mo wà local government HLA mi sọ fún mi kíní kan ó ní bablo mo ní yes ó ní 100,000 tí wọ́n fi lé ọ lọ́wọ́ sí àti 100,000 tèmi ó ní bòní mo ní inú mi dùn 100,000 tán fi lé mi lọ́wọ́ àwọn kan wà nísàlẹ̀ lẹ́nu géètì wọn ò gbà lọ́wọ́ mi ẹ̀yin àtìyàwó yín lẹ́ lọ náà lé may I tell you something 3,500 mo bá kún nǹkan súnjọ yẹn má fi wé o má fi wé because ìwọ gba tiẹ̀ ọ̀ya ọjà ẹ lọ rà àwọn gidi gan tí ó gba owó tí wọ́n ń bẹ̀ I told you mo sọ experience mi fún ọ níjọ́ kan mo kàn gbọ́ ẹ̀ ló mo ní ẹ̀ka àṣàṣà yes leader mi ló pè mí wọ́n bá sọ pé báwo ni mo ní àlàáfíà ní gbogbo nǹkan kan bá wọn ní ẹ gbowó títí aago 11 o èmi gan mọ̀ gbàgbà sálárì ó dẹ̀ rí bẹ́ẹ̀ lóòótọ́ 11:05 wọ́n sanwó tí ó yẹ. ìtumọ̀ tẹ́ fi pè mí ni pé ọ̀gbẹ́ni ó ti yí ọ o. àwọn tí kọ́mẹ́ni okun wọ́n gbà fún màlúù mọ́. mo ti rí ibi téèyàn mo bọ̀ sà mo ti rí ibi téèyàn ti wọlé tán tó bó dẹ̀ sí wọlé wọn pé ọ̀dà àwa la ṣe tó fi wọ super o ó dẹ̀ ló ti gba super náà every Friday lọ́mọdé ẹran lọ́mọ ṣe bá mo sọ́nbì ìmú lórí ẹnìyẹn wà láàyè náà ń gbọ́ mi nǹkan ní dákọ̀ local government lọ́yọ̀ state ni kì í ṣe bẹ́ẹ̀ lọ every Friday.
wà sọ pé olóṣèlú ó yàtọ̀ sọ́rọ̀ olóṣèlú tí ó gba fọ́ọ̀mù mẹ́ta pọ̀ lẹ́ẹ̀kan ẹja fìyẹn lẹ́ o. kò ṣeé fi wéra wọn. ó jìnnà o. kò ṣeé fi wéra wọn. And that is why civil servants will serve for 35 years. They will struggle for their pensions, and somebody will serve for 4 years and Atugba severance package will be on top of the world. This is crazy. Say recruitment 1,000 forest guys. No, it's a beginning. Ṣé ara rẹ̀ ni o ara rẹ̀ ni o ó sì lè tán. láti pẹ́ lọ́wọ́ tó rí lè tó mọ́ni lójú ẹ̀ ní owó bí àwa ni àwọn. Ṣáàrí ní ayé wa. We start somewhere. So lè tán mọ́tò yìí. It's part of it. Until tó bá bẹ̀rẹ̀. Until tabari result, then the end justify the means. Shakespeare. Machiavelli. 07041001887 070. Sẹ́rí gba iye wa tá a mọ̀ gbé yìí. Àwọn ṣe kankan gbà àtúnṣe lẹ́yìn. Ẹ ti ẹ dúpẹ́ ìgbà tí olóògbé 1,000 ìgbà tí olóògbé wà not 100. Ìgbà tó olóògbé wà láyé àwọn yìí lọ síbi tí nǹkan bá ti ṣẹlẹ̀ náà Buhari wọ́n yìí lọ náà. 07041001887 láti òkè òkun +447405 697158 láti òkè kí ló ṣẹlẹ̀ ìyẹn ti lọ ẹ̀rà yẹn ti lọ jọ +447405 697158 play kìíní. ẹ kú ìgbádùn ètò yìí àkókò ti tó faraàlú láti dá sétò torí òun aráàlú làgídìgbò ṣùgbọ́n ẹ má gbàgbé o ẹ jẹ́ agbọ́rọ̀ wa kalẹ̀ nílànà tí ò ní ṣàkóbá fún iléeṣẹ́ rédíò àgídìgbò. ẹ kú iṣẹ́ o. Yes sir. Mr. Speaker ẹ káàárọ̀ sir. Akínyìn sir. Ọlọ́run máa fún yín sọ o ẹ̀ní sì sọ o àgídìgbò ní jóná o. Afọlábí ni ó ń sọ̀rọ̀ láti Ìbàdàn. Afọlábí láti Ìbàdàn. Ní sọ tán tàn máa rí sọ ṣùgbọ́n nǹkan tí mo kàn fẹ́ nípa ti ọ̀rọ̀ ààbò àwọn alága ẹgbẹ́ gómìnà ẹgbẹ́ wọn so ó easy fún un láti sọ̀rọ̀ ṣùgbọ́n tí ò sí nínú pátì wọn tó bá sọ wípé òun ò láṣẹ láti ṣe nǹkan ó rí sọ o and nínú gbogbo ìgbìyànjú ọwọ́ tí mo kàn máa ń tí ẹ̀ ń tẹnu mọ́ tí mò ń dùn sí ó ní ọ̀rọ̀ àìsí fẹ́ǹsì lára sùkú ẹ wo orú sùkú kẹwàá yẹn abúlẹ̀ tẹ̀sán fún wà lẹ́gòrí bíìjì ẹ wo àwọn ọmọ tí wọ́n kọjá ní àwọn tí ń ṣiṣẹ́ lẹ́yìn sùkú ibẹ̀ àtàwọn tí ọ̀bá rí bi nọ́mbà páàkì ọ̀kadà wọn wọ́n wà páàkì wọ́n wà wọnú ẹ̀yìn sí yẹn wọ́n wà sí àgbẹ̀ síbẹ̀ right so gbogbo àwọn tí ń ṣiṣẹ́ lẹ́yìn skul yẹn ẹ pé bó wọ́n ti ń toilet tásìkò bí wọ́n bá fẹ́ toilet inú ẹ̀yìn skul yẹn so nítorí náà a kò sí security tó fáwọn ọmọ sùkúù kíjọba kó ṣètò ààbò fún sùkúù pé bí ẹ ṣe ń sọ yẹn Ọlọ́run á máa fún yín sọ àgídìgbò ní bàjẹ́ o ẹ̀yin náà ẹ̀yin tẹnugbó bí ọwọ́ o orúkọ Jésù Olúwa wa akọ happy new month o. ẹ ṣeun ẹ ṣe gan ni 07041001887 +447405 697158 ẹ bá ní sẹ́yìn di rédíò yín kalẹ̀ láǹfààní àti gbọ́ra wa. ẹ káàárọ̀ sà. ẹ káàárọ̀. yes sir akójúmọ́ sà. yes sir. mo kí dáàdì wa àwọn dáàdì wa tó wà mẹ́rin ẹ pẹ́ fún wa o. ẹ káàárọ̀. yes sir ẹ wo ní Ìjẹ̀bú-Òde bóyá lánàá àbí jẹta wọ́n mú sẹ́ríkì kan ó sọ wípé ọmọ òun ni ó jẹ́ agbésùmọ̀mí ó lọ́mọ òun ló jẹ́ agbésùmọ̀mí wípé òun rò bá ọmọ yẹn wípé wọ́n ti mú tẹ́lẹ̀. ó ti ronúpìwàdà ni. ó ti ronúpìwàdà so ní àwọn tó ronúpìwàdà yẹn náà ló tún wá ń padà wá sí wá ní kaba yìí. n tó ń bá yàn nú jẹ́ gangan ni tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Oyètúndé Oyèwọlé lórúkọ mi láti Ìbàdàn. Ọlọ́run ṣàánú wa sà. Àmín ẹ ṣeun. Hello. Hello sir. Hello, ẹ káàárọ̀. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ sir. Adékúnlé látàpọ̀ mu ni. Ẹ bá wa dá sí. Kí ló ṣe tí ìjọba tí wọn combine ọlọ́pàá state kọ̀ọ̀kan kan combine ẹ̀ sí state police? Kọ́dà àwọn tí wọ́n wà nílùú mi á lè recruit wọn sílùú ẹnì kọ̀ọ̀kan. Ìyẹn ò ní fa wípé àìsẹ̀ ń gba ọ́dà míì láti wípé kárẹ̀sẹ̀ create state police. Ọlọ́run àlọ́ Ọlọ́run bá ní dá sí o. Àmín. Ẹ ṣeun. Tó sì rọrùn báwọn. No, wọn náà kàn suggest kò rọrùn bẹ́ẹ̀. Hello, ẹ bá ní sọ́yìn di rédíò yín. Ẹ káàárọ̀ ẹ pé tó. Ẹ káàárọ̀. Ǹjẹ́ mi fẹ́ dá sí bẹ́ẹ̀ ni wípé lórí ọ̀rọ̀ ètò ààbò yẹn náà ni pé kí ìjọba tí wọ́n gba àwọn ọlọ́dẹ ìbílẹ̀ láti lè máa ṣọ́ àwọn secondary school àti primary school yẹn so wọ́n á gbébọn gidi lé wọn lọ́wọ́ ètò ààbò tó pé yóò lè wà fún olùkọ́ àti akẹ́kọ̀ọ́ náà ǹjẹ́ mi fẹ́ dá sí nìyẹn. Ẹ ṣeun. 07041001887. Hello. Hello, ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ sir. Ẹ kú ètò. Yes sir. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo yín o. Àmín. Inú wa ò dùn sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ state especially àwọn tó ń kó wọnú igbó láti kan bíi 17 days. Orúkọ mi ni Adétáyọ̀ Tọ́lọ́níṣẹ́dé from Ìbàdàn. Inclusiveness yẹn lèmi fẹ́ sọ nípa ti ààbò yẹn. Èmi ń wò nígbà tí a ti ní àwọn local vigilante tá ní local hunters tí irú àwọn Sunday Igboho yẹn wà ń bẹ àti bàbá wa àtàwọn OPT tí wọ́n bá fẹ́ ṣe wọ́n ṣe jẹ́ kí àwọn wọ̀nyí kọ́kọ́ wọnú igbó yẹn lọ nígbà tí obìnrin yẹn principal yẹn ti sọ̀rọ̀ wípé kọ́ máa lo force kọ́ jẹ́ kí àwọn hunter wa àwọn vigilante àwọn bíi fed Sunday Igboho yẹn káwọn gómìnà fà láò wọn kọ́ jẹ́ kọ́ rọra wọnú igbó yẹn kọ́ lo agbára ìbílẹ̀ wọn láti gba ìbọn yẹn lọ́wọ́ àwọn pípù yẹn dẹ́ káwọn sójà àtàwọn other pípù ọlọ́pàá kọ́ tẹ̀lé wọn lẹ́yìn so wọ́n lè ráyè capture àwọn pípù wọ̀nyí. Èmi wá wò yí pé ó dàbí pé sójà àwọn ọlọ́pàá wọ́n fẹ́ máa take glory otherwise tó ń bá rọra ṣe kínní látọjọ́ yìí àti wọnú igbó yẹn wọ́n á ti release àwọn ọmọ wa wọ́n á ti release àwọn principal yẹn. So nǹkan tẹ̀mí fi pé nǹkan tó yẹ ká ṣe ń sìn nìyẹn gbogbo ìtọ́ náà yẹ̀ṣẹ̀ ń send àwọn delegation kan wá láti Èkó wọ́n tún tẹ́sí wọn pípọ̀ wọ̀nyí kó tó débẹ̀ gbogbo wọn ti mọ̀ wọ́n á ti gbọ́ òyìnbó mẹ́sàn-án á ti bá wọn nugbó wọ́n á ti change tactics wọn kí ni secretly ló yẹ ká ṣe èyí tí wọ́n ṣẹ̀ ń ṣe ń sìn tó lọ́dún tó ń pariwo wọ́n ń ṣe politics ni ẹ jẹ́ kí àwọn hunters wa kọ́ ra wọnú igbó yẹn anybody máa mọ̀ káwọn ọlọ́pàá yẹn tẹ̀lé wọn lẹ́yìn kí sójà tẹ̀lé wọn lẹ́yìn kí sójà bá àwọn ṣe ń wọnú igbó tó ń lo agbára ìbílẹ̀ tó ti gba ìbọn lọ́wọ́ wọn àwọn ọ̀yá wọlé wọ́n lè tú àwọn ọmọ wa àti àwọn ọlọ́pàá yẹn sílẹ̀ àbíkílẹ̀ ni mo sọ torí gbogbo ilé ìta ń ṣe yìí gbogbo akọ̀ ń pariwo à ń lo politics ọjọ́ ń lọ àwọn ọmọ wọn yẹn wò wọ́n nugbó ẹ wo principal yẹn ẹ wo ọkọ lánàá ẹ wo ọkọ yẹn kò tí ọ̀tá sọ pé òun wà emotionally carried away lánàá omi bọ́ lójú mi ń bí lánàá ni ọ́ọ̀tì náà tí mo ń sọ̀rọ̀ mi ò mọ̀kan tí mo lè ṣe bẹ́ẹ̀ ni pé kí n ní agbára kan kí n wọnú gbó yẹn kí n lọ tún wọn sílẹ̀ ni. Ẹ jọ ẹ jẹ́ ká lo agbára ìbílẹ̀ wa ẹ fún àwọn ntàfẹ́ ẹ jẹ́ kó wọnú gbó yẹn kí àwọn ọlọ́pàá tẹ̀lé wọn lẹ́yìn secretly wọ́n mú wọn gba àwọn pípọ̀ yìí sílẹ̀ agbára wà lọ́wọ́ àwọn èèyàn wa Ọlọ́run á fún wa ṣe o Adétáyọ̀ Tọ́lọ́níṣẹ́dé láti Bódìjà lórúkọ mi. Ẹ ṣeun. Irú mẹ́tọ̀ tí wọ́n lò ní Òkè Ògùn tó fi ní pé wọ́n mú wọn mẹ́ta balẹ̀ èmi náà sọ pé ṣẹpá àti sọ́ńbì náà lóòótọ́ pé káwọn ọdẹ tó wọlé gbogbo ẹ̀ nítorí pé you have to profile ẹ gbọ́dọ̀ profile àwọn military tẹ máa. military kọ́ lèmi àmì sọ àwọn ọdẹ ìbàdàn military báwo english làwọn mọ̀ sí. a ti fẹ́ mọ̀ lọ ilé o. kẹ́tọ́ di pẹ́ lọ́sẹ̀ àní english ni military sọ lọ́yìn yẹn kọ́ mò ń sọ aláwọn ọdẹ àwọn ọdẹ ìbílẹ̀ tán sọ sí lèmi náà support pé military báwo english làwọn yóò but táwọn yẹn bá wọlé ẹgbọ́n. ṣé military wà ní sísẹ́ ni wọ́n lọ́dẹ bíi dìbò wọ́n military bíi dìbò ṣé bí sẹ́tí military gbá nìyẹn. bàbá ẹ̀ fi
military nù láti 17 ní táwọn sọ ni pé wọ́n fi agbára ìbílẹ̀ gba ìbọn lọ́wọ́ wọn English lẹ́yìn ó máa sọ sí wọn àwọn eléyìí ò ní sọ English. wọ́n fi agbára ìbílẹ̀ wọ́n fi pé àràsán pamọ́ ọ̀sán ẹgbẹ́ London state wọ́n fi agbára ìbílẹ̀ gba ìbọn lọ́wọ́ wọn. bẹ́ẹ̀ ni bàbá yẹn gan ṣe bá àràsán pamọ́ ní London state. ẹ dágbére ẹja lọ lé. látọ̀dọ̀ mi comrade Èjìdìran Ọmọlolú lórúkọ tí mo sì ń jẹ́ o. ẹ tún wá fi stress ẹ tún fi kún ọkọ yín. gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ Èjìdìran Ọmọlolú.